faman huwa al-mutasawwifu ta ni a lè pè ní as-sufiyu ta ni ẹni tí a sì lè pè ní al-mutasawwifu Ọlọ́run jẹ́ àrí wípé la ilaha illallah lẹ́yìn eléyìí lákùn a tún ní ìbéèrè kan sí kí a dọ́ra ndọ̀bọ̀ halkọ̀ wa ní alẹ́ yìí hayakumullah. adáhùn eléyìí láàrin ìṣẹ́jú márùn-ún péré tọ́ra àti sọ níjó ní àti jù kalẹ̀. bẹ́ẹ̀ ni ẹ ti jù lẹ̀ bọ̀ àárí àwọn Sufi àmọ́ ìzọ́ni mo ní mo challenge. ẹ sọ bẹ́ẹ̀ bàbá. gbogbo ẹni wọ́n bá jó ń Sufi tí ń pẹ́ ló ń Sufi àtàwọn tí ń pín gbà náà wípé àwọn ọmọ ṣe Ibrahim táwọn. bẹ́ẹ̀ ni bàbá. ngbà sọ̀rọ̀ ṣe Ibrahim ẹlòmíì wá jáde bí ẹ mọ́ gbígbà náà ẹni tí yóò sara nù lé ìmí sara nù lé ìbéèrè mojú sí ọ̀tọ̀ ọmọ yìí. kódà ààrẹ yìí dáhùn sí o. má jẹ́ ń dáhùn lónìí máa ká máa retí. ẹ dákun láìpẹ́ ti béèrè náà ààrẹ ni dáhùn. alfarku bayna sufiya wa tasawwuf. wa tasawwuf ń bẹ lọ́tọ̀. alfarku bayna wal mutasawwif. so bẹ́ẹ̀ bá sì ti máa tí wọ́n ń pè ní tẹ́ bá ti máa tí wọ́n ń pè ní sufiyu ẹ ti máa tán pè ní sufiya. tẹ́ bá sì máa tí wọ́n ń pè ní tasawwufu ẹ ti máa tán pè ní mutasawwifu ẹ ti máa kọ́sìm. àgbọ́yé bàbá ń tẹ̀lé yìí tá a bá ti mọ asòfìyù. a ti mọ tí wọ́n ń pè ní sòfìyà. tá a bá ti wá mọ àtàsọ́wúfù. a ti mọ pé ní mutasawwifu. àgbọ̀ mutasawwifu yé. bẹ́ẹ̀ni lọ́nà wo bàbá. ṣé ẹ rí àwọn èèyàn mọ̀. ó sì yẹ ká mọ̀. Masha Allah. onísùfì ọlọ́lẹ̀ mọ̀ lónìí wípé ìyàtọ̀ ń bẹ láàrin tasawwufu àti sòfìyà. ọgbọ́ àgbọ́yé bàbá. àtasawwufu ẹni tí ń bẹ ni mutasawwifu. Asòfìyà ẹni tí ń bẹ ni ẹni tí ń ṣe òun ni sòfìyù. kí ni wọ́n ń pè ní al-mutasawwifu? òun lẹni tí ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe muraqaba an-nafs. ó tiẹ̀ àgbọ́yé bàbá. alladhi yuraqibu an-nafsa. ẹni tí ń ṣọ́ ẹ̀mí tí ń fọ ẹ̀mí an-nafsu. òun ni mutasawwifu ń bá díìlì ní jagun rẹ̀ lọ́wọ́. an-nafsu òun ni mutasawwifu ń jagun rẹ̀ lọ́wọ́. yóò máa bá ẹ̀mí jà torí pé a máa pè é ní ìyàtọ̀ ń bẹ láàrin ar-ruhu wan-nafs. àmọ́ ẹ̀mí kan náà ní méjèèjì ń jẹ́ ẹ̀mí kan mọ́ ẹ̀mí kan dọ̀tí èyí tó dọ̀tí ni òun ni ó máa ní ṣáháwà ọ̀ndà yóò ṣe ṣìnà yóò mutí yóò yòròyòrò ayé àádáadá ayé àwọn ìwà tí ọ̀dà ìwà burúkú ó ti wà máa ń bari nafsi inna nafsa la amara bizuyi illa so ẹ̀mí nafsu ó máa pààyàn láṣẹ aburú gbogbo àṣìranu ni èèyàn jalè èèyàn ṣe ṣìnà ó mutí ọmọ wà tí ọ̀dà àwọn oògùn owó kí àwọn nǹkan gbogbo àwọn yìnrìn àdáadá ayé mo fẹ́ kọ́lé ńlá mo fẹ́ ṣe gbá ọ̀ndà ẹ̀sẹ̀ nafsunu ẹni ọba fẹ́ ṣe tọ́ba fẹ́ di sùfíyù tọ́fẹ́ di sùfíyù tasawufu ni ó gbà wọlé torí ò lè dóbi sùfíyù ò lè débẹ̀ dárájà sùfíyà àfi kọ́ wọlé lọ́ndà tasawufu ìbẹ̀ lọ́wọ́ kọ́ wọlé torí nafsu ń lọ́kọ̀ọ́kọ́ pàdé òun lọ́ máa jà lógun lọ́wọ́ àsìkò tó o bá ń jà lógun lọ́wọ́ ni mutasawwifu ni wọ́n máa pè ọ́. Masha Allah. ọgbọ́ àgbọ́yé bàbá mutasawwifu nu. ni wọ́n máa pè ọ́. ń jẹ̀mí ara ẹ̀ lógun lọ́wọ́. ń jà lógun lọ́wọ́ nù ń ṣe mujahadatu nafs ń bá ẹ̀mí òun jà lọ́wọ́ yóò máa gba ó fẹ́ gba olè lọ́wọ́ rẹ̀ ó fẹ́ gba ṣìnà lọ́wọ́ rẹ̀ ó fẹ́ gba ọtí lọ́wọ́ rẹ̀ gbogbo ntí ọ̀dà ti ń bẹ ńbẹ ó fẹ́ máa fọ́ ń fọ́ lọ́wọ́ ń ṣe taskiyatu nafs òun náà pín tasawwufu yóò máa fọ́ tó bá ti wá rí fọ̀ mọ́ tó ti rí wípé gbogbo nǹkan aburú tí ń bẹ nínú ẹ̀mí ó ti kú lára rẹ̀ ó ti rí fọ̀ mọ́ ó wá gbé ẹ̀wù suhudu wọ̀ kò ní wá ayé kí kò ní suwara nù kí yòròyòrò ayé á ṣe jìnnà á mutí á jalè àwọn wá àdáadá ayé kí ìwà abú àbàtìyàn jẹ́ gbogbo ẹ̀ kò ní sílẹ̀ mẹ́ tó bá ti wá kú lẹ́mìí rẹ̀ ìgbà òun ní ẹ̀sẹ̀ wá wọlé sọ́ndà rúhù ẹ̀mí mímá ló kù ni yóò máa wá rí màlàkú ti Ọlọ́run. Masha Allah. tó bá ti wá sọ̀rọ̀ yóò máa ṣe tó bá ti ní báyìí ní òrì bẹ́ẹ̀ náà ní òrì tó bá ti ṣàdúrà fún yàn àdúrà rẹ̀ ọgbà tó bá jòkólẹ̀ yóò máa wo tí ń bẹ ní gẹ́ìbù ní kọ̀kọ̀ yóò máa pé ìyàwó rẹ̀ yóò ọmọ báyìí ní òbí yúrù tàbá ń dá sàláàtì ìyàwó rẹ̀ ti bí máa ń lè tọ́sọ̀ fún bàbá sẹ́ríkì mọ́lá mi pé ìyàwó rẹ̀ ti bí máa
kódà obìnrin lọ́mọ tó bí nígbà bàbá náà ó délé wọn bá kóbìnrin lóòótọ́ àbá ń dá sí wa ń bí ó jòkó lẹ̀ tó ó ti yé iná làbá ń dábí ní ẹ dá omi sí mọ́tò ní kó yóò depo wọ́n sì da omi sínú mọ́tò ó sì depo làwọn kan wí pé ńgbà náà iná làbá ń da pa ìwọ náà parú ẹ̀ ká gbọ́. parú ẹ̀ da omi sínú mọ́tò rẹ sáà tó yẹ jí wa gan ọkọ bá rẹ. so n ta ń pè ní daraja sòfíà nìyẹn tẹ́ni yẹn bá ti wá débẹ̀ ẹni tó ti di pé tí ń pàṣẹ pẹ̀lú àṣẹ ọlọ́run tó ti má tó ti kú òǹbi tàzọ́wùfù yóò wá di sòfíyù àwọn èèyàn ọmọ kìíní yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń pè ní àwọn Sufi mutasawwifu ni wọ́n wòye ṣe Sufi. ayakumullah ibi tá à ń lọ gangan nù. ọ̀pọ̀lọpọ̀ ń Sufi nígbẹ̀rẹ̀ ló ń Sufi mutasawwifu ni ọ́ èso ń Sufi. tí ìdó ń Sufi. wọ́n tó o bá ti ń fọ tí lo sẹ́ tó jẹ́ ń Sufi mutasawwifu ni ọ́ o tí ì rí ẹ̀mí rẹ jágbà lọ́wọ́ aburú nù ọ̀ ń já gbà lọ́wọ́ ẹjọ́ ń lù wà tẹ̀mí rẹ jọ ń já. o ti bá wọn tasawufu ló ń ṣeun. ṣéwù tí wọ́n ń pèrún táwọn mòrídìí jòkó tì tó wá lẹ́yìn mòrídìí ẹ jòkó ṣéwù ti gbérun. mo ti gbé gbogbo ẹ̀ bí ẹ má sàlùwàlá tálùwàlá rẹ bá já má tún ṣe mọ́ ṣéwù kíní kan gbé òun ti gbé gbogbo ẹ̀. àbí ṣéwù ti gbérun. mo ti gbé gbogbo ẹ̀ tasawufu ló ń ṣeun. níjọ́ tí gbogbo yìí bá kú nínú ẹ̀mí rẹ tó ti mọ Ọlọ́run. tó dájú kọ Ọlọ́run tó ọ̀fọ̀ tí lo sẹ́mọ́ tó ń kírun déédéé tó ń gbàwẹ̀ tó ń yọ zàká tó ń ṣe tọ́lọ́run ní a máa ṣe. ọ ẹsẹ̀ di Sufi. ìyàtọ̀ tí ń bẹ láàrin mutasawwifu àti sòfíyù èèyàn sì gbọ́dọ̀ mọ̀. bẹ́ẹ̀ni. ó ti yé báwọn bí ọba wa rí bẹ́ẹ̀ ẹni ọba jó ń Sufi kọ́ wa sọ fún mi. láago mélòó bàbá àgbàdo ti sọ ààrẹ nìkan ti sìn. ẹ tá ń pè ní tasawwufu ni ẹni tí ń ja ẹ̀mí lógun lọ́wọ́ mòrídìí tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ó ti yé báwọn tasawufu ní í ṣe. ṣéwù tó ti di ẹni mímọ́ pẹ̀lú Ọlọ́run tí ò débi àwọn muharramat tó ẹ̀ kọ́ nìkan iná ní wò Sufi ni òun ṣe o iná làwọn bàbá tànátà ń dákọ òun Sufi làwọn àwa tó ní yìí mutasawwifu là wa àwa ṣẹ̀ṣẹ̀ ń jà lọ́wọ́ ni àìtí rí ẹ̀mí búlà mọ́lẹ̀. bẹ́ẹ̀ ni bàbá láàfin mùrídìí tó kú lérí obìnrin nísìnyí kì í gbẹ́jẹ́ náà bá ìsìn lọ lu sàánà ládìrá. bẹ́ẹ̀ni ilé olùbà ìdílé pankpati lẹ́nu bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ni ọ̀sẹ̀ ń deri. wọ́n ṣe aṣọ funfun síwájú ó sì kú lérí láìlá ó sì kú lérí omi. tasawufu ní sèwù. ó dìgbà tí gbogbo èyí tó bá gbogbo èyí wọlé tó bá wọlé Ọlọ́run gan-an tí orí nǹkan kan mi rò àfọlọ́hún. gbàgbọ́n ló tó do ní Sufi. àwọn bàbá àtàná ní sòfìyún àwa tòní ní mutasawwifu yàtọ̀ tí ń bẹ mi àtẹ̀mí àti ẹ mutasawwifu ni wá. karamakumullah. ó ti bá wọn ọkàn lọ́wọ́ ń jà ní pé ha wọ́n sọ̀rọ̀ sí Ibrahim wọ́n sọ gbogbo mutasawwifu ni ọ́ àwọn ṣé Ibrahim làwọn Sufi. àwọn Sufi ìyàtọ̀ mẹ́mẹ́ náà Ọlọ́run jẹ́ kí a rí pé ọlọ́run náà bí lọ́dọ̀ Ọlọ́run torí àsìkò tá a